Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára. Ìkànnì tí kì í jẹ́ kí tìyín ó di ìkànnì kẹrìnlélógún tó tàn ìmọ́lẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ìkànnì Jígí Alára, a kì í sọ ìtàn lásán. À ń gbé ogún àtọ̀run wa ró ni. À ń ròyìn bí akọni tó fẹsẹ̀ múlẹ̀ níbi tí a ń sọ àbọ̀ jíjẹ di àtúnbèrè ayé pẹ̀lú ìmísí Odùduwà tó ṣàn láti inú ọkàn sínú gbólóhùn ẹnu wa. Adúpẹ́ pé okun lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí fún ìfẹ́ tí ẹ ní sí wa àti àtìlẹ́yìn yín, torí àtìlẹ́yìn yín ló mú wa tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀ àlòyìn lọ́kọ̀ ẹ̀nu. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Gbajúgbajà olórin tàkasúfèé Davido ti gbé ìgbésẹ̀ tuntun sínú ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Davido ti wá di olórí àwọn ọ̀dọ́ fún ìpolongo ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. David Adeleke, tí gbogbo ayé mọ̀ sí Davido, ti kéde pé òun ti ṣetán láti fi orin sílẹ̀ fún ìgbà díẹ̀ láti dojúkọ ọ̀rọ̀ òṣèlú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi oṣù kan sẹ́yìn, Sẹ́nitọ̀ Adémọ́lá Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yan David Adeleke gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ tí wọ́n pè ní Ìmọ́lẹ̀ Youth Mobilization Committee. Iṣẹ́ rẹ̀ ni láti kó gbogbo àwọn ọ̀dọ́ jọ láti rí dájú wípé gómìnà Adeleke wọlé lẹ́lẹ́kejì nínú ìbò tó ń bọ̀ nínú oṣù kẹjọ ọdún 2026. Ní ọjọ́ karùn-ún oṣù karùn-ún ọdún 2026 yìí, Davido fúnra rẹ̀ ló búra fún àwọn aṣojú àti alákòóso ìgbìmọ̀ ní ilé ìmọ́lẹ̀ tó wà nílùú Òṣogbo. Ó sọ níbẹ̀ pé òun ti ṣetán láti lo gbogbo ipá àti òkìkí òun láti rí dájú pé iṣẹ́ rere gómìnà Adémọ́lá Adeleke ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Láti fi hàn pé ọ̀rọ̀ yìí kì í ṣe eré, Davido ti kéde pé òun ò ní kọrin tàbí ṣe ayẹyẹ kankan fún oṣù méjì gbáko. Ó ní àkókò yìí jẹ́ fún iṣẹ́ ìlú nìkan láti rin gbogbo igun àti òró ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìpolongo. Ó fẹ́ máa lọ káàkiri láti lọ máa polongo ètò ìdìbò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́lẹ́kejì. Ẹ rántí pé kí ó tó di àkókò ìpolongo yìí, Davido ti jẹ́ alága fún àjọ tó ń rí sí eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n pè ní Ọ̀ṣun State Sports Trust Fund. Iṣẹ́ rẹ̀ níbẹ̀ ni láti tún gbogbo pápá ìṣeré tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe kí ó lè ṣe é lò fún àwọn ọ̀dọ́, kí wọ́n lè rí oore ọ̀fẹ́ nínú rẹ̀ láti ṣeré eré ìdárayá ní àwọn pápá wọ̀nyí. Yíyàn tí wọ́n yan Davido, wọ́n rí wípé ó lókìkí púpọ̀ káàkiri àgbáyé. Ó sì ní àwọn ènìyàn púpọ̀ lẹ́yìn rẹ̀ tí wọ́n tó mílíọ̀nù lọ́nà 30 lórí ayélujára tí wọ́n ń tẹ̀lé. Ìjọba gbàgbọ́ pé èyí yóò jẹ́ kí àwọn ọ̀dọ́ kí ó nífẹ̀ẹ́ òṣèlú sí i àti wípé kí àwọn oníṣòwò ńláńlá lè wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá bá wọn darapọ̀ àti láti wá ṣe òwò. Gbogbo eléyìí ni àwọn ìgbésẹ̀ tí gómìnà Adémọ́lá Adeleke ń gbé láti rí wípé òun padà wọlé ní ẹlẹ́ẹ̀kejì. Kí ni èrò ọkàn yín sí yíyàn tí wọ́n yan Davido Adeleke? Pé ṣé yóò ṣe iṣẹ́ tí wọ́n yàn fún, àti wípé jíjẹ olórí ọ̀dọ́ fún ìpolongo yìí ṣé yóò mú èso rere jáde fún ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ fi èrò yín ránṣẹ́ sí abala àríwísí. Ẹ má gbàgbé láti fi orúkọ yín sí i. Ẹ máa tẹ̀lé ìròyìn, ẹ fẹ́ràn rẹ̀, ẹ sì pín káàkiri. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa àti tí ẹ̀ ń wò wá. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó fún ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára, ìkànnì ìlú mọ̀ọ́dúnrún wá sẹ́. Ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó máa
ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.